òde yá ṣọpẹ́ òde yá ṣọpẹ́ ọdún kan ṣe lóore kì í ẹ mọ̀ olúbí ọdún èmi kan ṣe lóore kì í mọ̀ mọ̀ òde yá ṣọpẹ́ òye. òde yá ṣọpẹ́ òde yá ṣọpẹ́ ọdún kan ṣe lóore kì í ẹ mọ̀ olúbí ọdún èmi kan ṣe lóore kì í mọ̀ mọ̀ òde yá ṣọpẹ́ òye. ọba làwọn akẹ́mọ̀ tó débi ṣe tèmi àròyé nẹsẹ̀ bàkà ìgbé kíké nẹsẹ̀ tẹ̀yẹ nínú ògo igi àdùbí máa wá kí o tèmi dayọ̀ MC2sure Àyìndé ọkú ọdún tó ní ọ̀sìn wá ìṣèyẹ̀wò pé láṣẹ lẹ́dùnmọ̀rì ọ̀lẹ́ báwọn nǹkan ọkùnrin takuntakun tí máa sì sí àkè tí mo mọ̀ náà ní olórí ire dúdú máràdún arẹwà lọkùnrin bọ́bá rẹ̀ mo sì àsìkò ẹ̀ dá mi lọ́rùn níbẹ̀ ló ń borí wíwú. MC2sure of Canada ọba mi òkè yóò jẹ́ kó kéré ọjà wánú lé lágbára ọlọ́mọ ọba kó kéré oko délé ọ̀ọ́dẹ kú sọ́nà bí èéfì ó láṣẹ lẹ́dùnmọ́rí ọba ó ti yánú lé bàbá rẹ̀ mo mọ̀ pọ́ mẹ́rin ọ̀sìn gbóhùn eré tó rọ̀ mọ̀sán jíyọ́ lọ́bẹ̀ ó ti mọ̀ pẹ́mi náà dé. Èkìtì kété olókè méjì takọtabo òkè ńlá kéèkì mọ́tò ńláyà kóró Èkìtì ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ẹ̀sọ́ bẹ̀sọ̀ kóró ọmọ amúdàsílẹ̀ mọ́gbọ̀n ẹ̀rùn pani ni wọ́n poríkì bàbá tó bí ọlọ́mọ Èkìtì kété olókè méjì takọtabo lórí ara ní òkè ńlá kéèkì mọ́tò ńláyà mo pẹ́ bí yán bá ma bí òdù bí tí ẹja lọ rè é fẹ́ kìtì yẹ ọmọ afẹnu ládùn yẹn kẹlẹlẹ igi àdùbí kú ọdún o ọdún èyí tó sì lẹ́yìn ò lè jáse mú àbúrò rẹ̀ ló gbé mi délé yìí náà ayọ̀dẹ́lẹ́ abẹ́fẹ́ olórí ire àgùntàṣọ́nù abasọ́sẹ̀ dédé ara òjò olùkù lóye òjò òsínlẹ̀ ọ̀fẹ́ di ìyẹ́dàgbà o òjò bá ń bẹ nílé yóò ti pàyà ẹ̀ jẹ́ àtẹ̀mẹ́là bá kí àgẹ́bí gẹ́gẹ́ mo mọ̀ pọ́ mẹ́rin ọ̀sìn gbóhùn erin ọkọ̀ àbíkẹ́ mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu mi ọgbọ́n bàbá Mercy ni mò ń kí o bàbá Glory bàbá Beatrice igi àdùbí máa gbọ́ bí wọ́n ti poríkì rẹ̀ gẹ́gẹ́ igi àdùbí la gbọ́ lẹ́nu bí agogo ọmọ nípa àràwọ̀ igi òrojú ìyá ojú bàbá làdùbí ro tó bá rojú ìyá ni kò ní bẹ̀sẹ̀ wáyé rárá rárá ọmọ bí ìyá lè kú ókú nítorí ọ̀la bàbá tó mi jẹ ohun igi àdùbí ó jẹ òní wọn elégédé bẹ̀ lóko gbọ̀rọ̀ bẹ̀ láàtàn ẹ̀wí fẹ́ni tó bẹ̀gì àdùbí sẹ́pàrà rẹ̀ ló bẹ̀ igi àdùbí ogún ọdún tó ní ọ̀sìn wá ìṣẹ̀yẹ láṣẹ lẹ́dùnmọ̀rì ọ̀ọ́dẹ́ báwọn kanjú kọ́rọ̀ Èkìtì ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan mo gbé kọ́rọ̀ Èkìtì náà gbé tìyà o